irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba wọn ní kò sáàyè. àtìgbà náà bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá Anígèrè Álímì nìlọrin, ẹlúlu ló pe òjò tán tí apá òkódò mọ́, ọmọ onílé ti yí padà ó jájèjì. èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnù. kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùá, wọ́n dé tẹ́sítẹ́sí tọkọ̀tọkọ̀, wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́, ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. ọ̀tẹ̀ ni Yorùbá ṣe tó pọ̀yọ́ àkọ́kọ́ jẹ́, ṣé gbogbo yín ń gbọ́ làbárè. kàkà kílẹ̀ òkú ṣíṣá nílẹ̀ àṣá, kó tó di pẹ́ǹtì dánijọ́sí, a ó lẹ̀ ṣígbá ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí, ẹ wo ohun tí kó wá gbà nínú ọ̀tẹ̀. ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la, bóyá gbogbo Yorùbá ni Fúlàní ìbá kó. lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé sí Òṣogbo Òròkì. Fúlàní nìkan kọ́ ló fẹ́ kó wa báyìí. Ìgbò sọ pé ibi tó pàtàkì jù nílẹ̀ Yorùbá, wọ́n ní dandan ni káwọn gbà. ojoojúmọ́ ni wọ́n ṣe mítìn. bí bá sọ pé omi ń jóná, ẹni kí n kó irú ẹ̀ wá, mo rẹ́dì láti kó irú ẹ̀ fún yín wípé ibi tó mi ti jóná rèé. ẹ fẹ́ ẹ kọ̀, àfi kí Yorùbá ká ṣera wa lọ́kan. láì ṣe pa ṣera wa lọ́kan, ọlọ́màjà kan ti bẹ́ orí tán ká tó máa wá kábàámọ̀ o. ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá náà ló pàtàkì o. mi ń ṣọ́mọ Èkó, Ogun State ni mo ti wá, ibẹ̀ náà forí mi sọlẹ̀ sí. Ewékorò local government to be precise, ní abúlé kan tó ń pè ní Onígbẹ̀dù, bẹ̀ náà bí mi sí. àmọ́ àwọn ọmọ Èkó nìkan kọ́ ni wọ́n ní Èkó, gbogbo ilẹ̀ Yorùbá ló lẹ́kọ̀ọ́. lóòótọ́ ọba Benin ló sọ Èkó ní Èkó, àmọ́ nǹkan ló kọ́ tẹ Èkó dó, kìí ṣe Benin ló lẹ́kọ̀ọ́. táwọn ọ̀ṣẹ́rí ọlọ́kọ̀, àwọn Àwórì, tí wọ́n bá ń sọ̀rọ̀ Èkó, àwọn ni wọ́n yẹ kí wọ́n fọwọ́ gbáyà pé àwa la lẹ́kọ̀ọ́. ẹ yé máa bá wọn dáṣà no man's land lẹ́kọ̀ọ́, ẹ̀dẹ̀ yé máa bá wọn dáṣà pé kò sẹ́ni tó lẹ́kọ̀ọ́. ẹ̀dẹ̀ tí gbàgbé ẹ̀ wípé Benin ló tèkódó àbí kinní kan ló lẹ́kọ̀ọ́, rárá o. àwọn Àwórì náà lè sọ̀rọ̀ tẹ́ bá gbọ́ṣẹ̀ rí ọlọ́kọ̀. gbogbo bí táwórì bá wà àti àwọn Ìlàjẹ, àwọn méjì tí wọ́n tẹ ìlú Èkó dó nìyẹn. àtàrà pé wọn ò ní tírẹ̀sì inú pé nìkan jọba wọn ti ẹ̀ ríro, ó ní Benin ni wọ́n fi jagun dẹ́kọ̀, ló fi jẹ́ pé wọ́n kọ́kọ́ jẹ ọba àkọ́kọ́ lẹ́kọ̀ọ́. so ẹni tí ò bá mọ̀tàn Èkó, ẹ jẹ́ kí n sọ fún wa ìtàn Èkó. gbogbo àwọn ruling houses tó wà lẹ́kọ̀ọ́, bó dẹ̀ ṣe jẹ́ pé wọ́n ṣe di ruling house, wọ́n ṣe ń dọba ní àwọn ibì kọ̀ọ̀kan ọjọ́ mú ní ọba tó ń pè lọ́ba Èkó lénìí, gbogbo bí tó ń jọba sí, n tó fà á tán fi ń jọba kọ̀ọ̀kan bẹ́ẹ̀. mo sì máa dìídì ṣe késẹ́ẹ̀tì lé lórí. ẹ ṣàjẹ́ kí n tá ń bá sọ̀rọ̀ yìí, ogun tó fẹ́ kó wa lójijì, ẹ jẹ́ kó sì lọlẹ̀ náà. náà mo kí gbogbo ojú tó ń wò mí kárí ayé. mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí Facebook àti YouTube. mo tún wá fi àsìkò yìí tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ẹni tí mo disappoint lórí tí mo ń sọ yìí. torí lánàá màmá kan pè mí bá ọdẹ sunkún, màmá kan pè mí wọlé báyìí, wọ́n dẹ̀ ń ké. bàbá Gbàgede, kò yẹ kẹ́yìn náà tún ṣe báyìí fún wa, ẹ̀yin náà tún ti fi wálẹ̀ Yorubanation, ẹ tún ti lọ darapọ̀ mọ́ lóṣèlú. rárá,
misconception ni. Ṣé kí n fi Ọlọ́run tó dá mi búra sí? Mo fi Ọlọ́run ẹlẹ́dàá tó dá mi búra sí pé wọ́n náà wọ́n báyìí mi ò rí Tinubu rí. MC Olúọmọ mo rí lẹ́ẹ̀kan ní Dubai and that was 2014. Hotel tí mo lọ́ọ̀jì sí ní Dubai òun náà wá ó kó àwọn èèyàn dé wọ́n wá lọ́ọ̀jì síbẹ̀ and that very night ló ti kúrò ló ti lọ London. Ẹnìkan ló fi hàn mí pé ẹ̀ńtọ́ pè lẹ́mc nìyẹn 2014. Ìgbà tá a fẹ́ máa bọ̀ Nàìjíríà flight èmi àtàwọn ẹni yẹn tó wà coincident àárọ̀ ọjọ́ yẹn lẹ́mc tún jíde láti London ní mi fi lè búra pé mi rí MC rí. Wọ́n náà wọ́n báyìí mi ò rí Tinubu rí. Mi ìdẹ̀gba 1 naira lọ́wọ́ Tinubu àbáwọn ọmọlẹ́yìn àbẹ́lẹ́ bọ́dì. Mo tún fi Ọlọ́run búra sí kódà Quran mi tí mo nígbàgbọ́ sí mo fi búra wípé mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ olóṣèlú kankan. Gbogbo ọ̀rọ̀ tẹ́ gbọ́ tí mò ń sọ yẹn mò ń sọ nítorí ìfẹ́ ilẹ̀ Yorùbá ni. Ṣẹ́rí áńgù tó ní kálukú máa fi ń wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà disappointed mo rí gbogbo comment everybody àwọn kan dẹ̀ ní confidence láti pè mí wọlé ìpè yẹn pọ̀ lánàá gan most especially fídíò àná tí mo ṣe sórí Facebook àti tí mo post sórí YouTube mo rí pọ̀lọpọ̀ nínú yín lẹ wà disappointed pé ṣé bàbá Gbàgede lè máa sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ ni mi ò fi Yorùbá Nation sílẹ̀ mi ìdẹ̀lẹ̀ fílẹ̀ torí pé Yorùbá Nation lọ́dọ̀ tèmi èèyàn kọ́kọ́ ló pè mí pé kí n máa sọ̀rọ̀ Yorùbá Nation and mi ò rí Yorùbá Nation àṣẹgbẹ́ kì í ṣe ẹgbẹ́ dandan lówó orí ọ̀rọ̀ ràn láṣọ bóra ní Yorùbá Nation ohun tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Yorùbá ní Yorùbá Nation jẹ́ kí náà ń pè Yorùbá Nation ìtúsílẹ̀ Yorùbá kúrò nínú ìmúnilẹ́rú látọwọ́ àwọn ẹ̀yà tó kù òun náà ń pè Yorùbá Nation ìtúsílẹ̀ Yorùbá kúrò lóko ẹrú ìmúnilẹ́rú lọ́dọ̀ àwọn ẹ̀yà tó kù kí wọ́n rí wa bíi second hand value kí wọ́n rí wa bíi second hand citizen kí wọ́n rí wa bíi ẹni tó useless táwọn kan lè lò use and dump. Haúsá ti mọ́ra wọn northerners generally àti Fúlàní àti Haúsá àwọn ti mọ́ra wọn Fúlàní ti colonize àwọn náà ó ti ṣúọ̀ gbogbo tó tọ́ sílẹ̀ Haúsá pátá Fúlàní ló ń gbà wàhálà tí wọ́n nìyẹn. Ìgbò náà mọ́ra wọn ohunkóhun tó bá ṣẹlẹ̀ wọ́n dira wọn mú wọ́n tẹ̀léra wọn ṣùgbọ́n ìran kan ṣo tá a dá mi sí yìí nìkan ni problem. A nífẹ̀ẹ́ àṣà wa a nífẹ̀ẹ́ ara wa a nífẹ̀ẹ́ èdè wa gbogbo tó jọmọ́ ti wa la like Yorùbá gbogbo tó jọmọ́ ti wa ni a like kò dẹ̀ sọgbọ́n ni kíkà má fi ìkan ṣera ẹ̀ a gbọ́dọ̀ torí ipá bínú káwá domi ìwé ọmọ nù kábínú dọmọ nù mọ́ ó ní tèmi ń sọ kò sí bó ṣe lè burú tó láyé mi lè díjú fún àwọn aburú táwọn ọmọlẹ́yìn Tinubu ti ṣe sí wa nílẹ̀ Yorùbá àti Tinubu fúnra rẹ̀ kí ni ìṣírí ẹlẹ́wọ̀n mi tó fi máa sọ pé kí wá support àwọn tí Tinubu ò bá mọ̀ pa bí wọ́n ṣe gbé olóyè Sunday Igboho wọ́n ṣe lọ destroy ilé ẹ̀ tó ò bá mọ̀ pa ẹ̀ ṣe bó gbọ́ sétí wípé nǹkan yẹn ṣẹlẹ̀ ní tí mo gbọ́ ni pé torí pé kò sàgbára lọ́wọ́ wọn dẹ̀ wọ́n ń wá ọ̀nà láti gbàgbára lọ́wọ́ àwọn Fúlàní wọn ò fẹ́ sọ̀rọ̀ tó máa fi ṣe Fúlàní I accept but ìjọ tí ẹ mention ẹ̀ rárá náà wípé Buhari nǹkan báyìí tó ṣẹlẹ̀ táwọn DSS ṣe ṣọ́ẹ́bà sọ bẹ́ẹ̀ ní Aso Rock ení nìyẹn lẹ́ẹ̀kejì ǹjẹ́ wọ́n take pains láti identify pẹ̀lú Sunday Igboho ẹlẹ́ẹ̀kẹta ni pé kí ló dé tó jẹ́ kókó ọ̀túnla July 3rd òun wọ́n fẹ́ lọ ṣe rally lẹ́kọ̀ọ́ July 1st òun làwọn DSS lọ destroy ilé Sunday Igboho wọ́n dẹ̀ ti ṣe rally yẹn kiri gbogbo ilẹ̀ Yorùbá Lagos State nìkan ló kù nǹkan yẹn dẹ̀ ṣẹlẹ̀ after tí kíná pé
ọmọlẹ́yìn bàbá Tinubu MC Olúọmọ after tó ti threatening wípé wọn gbọ́dọ̀ wá sékòó ní nǹkan yẹn ṣẹlẹ̀. Kí wá nìṣírí ẹlẹ́wọ̀n mi tó máa ṣaago mọ́wọ́ tí màá wá sọ pé dàgì ní yòdo APC ló kù tí màá máa tẹ̀lé. Bó ṣe rí lójú ẹ̀yin èèyàn yẹn bẹ́ẹ̀ kọ́ mo tún sọ Ọlọ́run tó dá mi búra pé mi ò gba 1 naira báyìí lọ́wọ́ APC, mi ń gba 1 naira báyìí lọ́wọ́ èyíkéyìí pátì. Bet áńgù tèmi fi ń wò kọ́lẹ̀ yín èèyàn fi ń wò ojoojúmọ́ làwọn èèyàn send àṣírí sí mi ló dẹ̀ ń ká mi lára wípé àwọn ará bí ìmọ̀ ọmọ máa bá sọ ògúnlùtú sáàárín wa ká lè jà káwọn lè ti bẹ̀ wọlé sí wa lára. Àìmọye ìtàn ogun lèmi ti kà, àìmọye ìtàn ogun. Ìtàn sísọ ni mo kọ́ fi bẹ̀rẹ̀ Yorubanation, ni mo kọ́ fi bẹ̀rẹ̀ program Gbàgede Ìmọ̀, kódà ni mo ṣe sọ ní Gbàgede Ìmọ̀. Later ló jẹ́ pé programs míì tún kún kọ́ lọ́n tó ní kẹ́yìn èèyàn mọ̀ mí. Àìmọye ìjà ogun, àìmọye ìtàn ogun jíjà ni mo ti kà nílẹ̀ Yorùbá. Àìmọye ni mo ti wá rí ọgbọ́n tá a bá fẹ́ wọ ìlú kan èèyàn ò dájà lẹ́nu ìlú yẹn. Ara àwọn strategic means of war téèyàn lè fi jà war ó ní pé alágbára méjì lẹ́rí nínú ìlú kan ṣo, ẹ dájà lẹ̀ láàrin àwọn alágbára méjèèjì, tọ́ọ̀ bá ti gbára wọn yé third party àkànwọlé ni, àwọn yà kàn gbàlú ni. Ṣé bá àwọn Korean film oríṣiríṣi strategies nínú ogun lèmi ti rírí. Ó ní mò ń sọ àtàwọn àṣírí tó tú sí mi lọ́wọ́ tí mo gbé jáde lánàá. Don't you look at it from that perspective? Mo fọlọ́n búra èmi ò ń ṣe ẹni tó máa dalẹ̀ Yorùbá rárá o. Ó dẹ̀ lójú ẹ tó nífẹ̀ẹ́ yẹlẹ̀ Yorùbá tó mi. Ṣẹ́mọ́ tèmi náà sacrifice ṣá lórí ọ̀rọ̀ Yorubanation. Kò possible láyé mi tí máa fi kú máa nífẹ̀ẹ́ Yorùbá ìkú ni, torí mi ò níran mi ju ìran Yorùbá yìí lọ. Báwo ló ṣe máa wá rọrùn fún mi kí Yíbò dá nǹkan lẹ̀ tí máa wá nífẹ̀ẹ́ nǹkan tí Yíbò dálẹ̀ ju ti Yorùbá lọ? Kò possible fẹ́ mi ni mo ṣe ń sọ tí mò ń sọ tẹ́ ń gbọ́ yẹn tó ń dàbí ẹni wípé àbọ̀gbẹ̀ni ti gbàbọ̀dè. Oríṣiríṣi kọ́mẹ́ǹtì mo rí, ìkan ní bàbá ẹ ti ya wèrè, rọ́ọ̀gì lòun tẹ́ fún yín tẹ́lẹ̀, ẹ ti jábọ́ látòrí gbogbo ní mo dúpẹ́ fọlọ́run pórí rọ́ọ̀gì mo ti jábọ́ kì í ṣàṣe sọ́mọ̀. Gbogbo ẹni dẹ̀ sọ̀rọ̀ wọn ń ṣe ọlọ́run mi lọ́lọ́run, tọ́lọ́run tí bá ti ṣe lọ́run mo dúpẹ́ fọlọ́run, tí bá ṣe èèyàn mo sì lè bẹ èèyàn kéèyàn dáríjì mi, àmọ́ tí bá ṣe lọ́run tó bá lóhun ò dáríjì mi kọ́ kí ni mo fẹ́ ṣe? Ló ṣe jẹ́ pé àwọn nǹkan tí mò ń sọ tẹ́ ń rí yẹn ó lè gbòdì létí yín, ó lè jẹ́ nǹkan tó ta yín lára, àmọ́ tá a bá jókòó dáadáa tá a bá wò ó nínú ọ̀rọ̀ wèrè ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan ṣó máa ń wà ń bẹ́ẹ̀. Mi ò gbowó lọ́wọ́ olóṣèlú, mi ìṣe olóṣèlú, ẹnikẹ́ni nínú wọn approach mi rí, wọn ò tiẹ̀ ní wá. They have done more than enough tí mi fi lè support wọn láyé. Bẹ́ẹ̀ jẹ́ sọ kankan fún yín sẹ́, ẹyọ kan ṣo tí mi lè mẹ́nu kúrò ń bẹ̀ ni pé Yíbò ò lè gba Lagos State mọ́ wa lọ́wọ́, kínú mi dùn, mi lè gbà. Ìdí rèé o, kódà kọ́ ọmọ Yíbò mú mi báyìí kọ́ gbọ́ bọ́ sẹ́ta mi lọ́rùn pé má sọ tó ń sọ yẹn mọ́, má sì má sọ, mi tiẹ̀ lè ríwú ẹ̀ lágbára Ọlọ́run. Ìdí ni pé you might not look at it from the perspective tẹ́mi fi wò. Kí ló dé tí ó jẹ́ pé full blooded Yorùbá òun là ń sáré tẹ̀lé? Why are we running after aládàmọ̀dì tó wà questionable, tí ìbí ẹ̀ wà questionable, and why now? And mark you might not know.
access tèmi ní sí information èyí lè má ní, nítorí pé gbogbo àwọn fans mi pátápátá lórí Facebook nìkan I have 67 followers 1000. Lórí YouTube I have the same 67,000 subscribers. Ẹ̀rọ 67 for Facebook mọ́ 67,000 YouTube ó di 100 something. Tí àwọn 100 plus bá wá fún mi ní information papọ̀ lẹ́ẹ̀kan ṣo, láàrin 120 something thousand yẹn 20,000 rí ẹ̀ fún mi ní information every day. Information tó wà lọ́dọ̀ tí yín ẹyọ kan ní 20,000 information sì wà lọ́dọ̀ tèmi lójoojúmọ́. Fídíò kan wà lọ́wọ́ mi bí again máa play ẹ̀ láàárọ̀ yìí. Kẹ́ẹ̀rí plant Igbo ní fún ilẹ̀ ìtàn ní fún Èkó. Kẹ́ẹ̀rí how important is that Lagos to them. Inú mi dùn pé tó sọ̀rọ̀ nínú fídíò yẹn ó sọ bí Lagos state ṣe important sáwọn sí nílẹ̀ Igbo tó jọ pé dandan àwọn gbọ́dọ̀ gbà ní ọdún yìí. You people are not seeing it the way me I'm seeing it. In tí mo dẹ̀ gbọ́ tí mo rí lójoojúmọ́ ń ká mi lára torí pé mo mọ̀ pé there is fire on the mountain. Igbo has mission in Lagos state. You people might not know. Look, in tí mo sọ is not all about Tinubu, it's not all about Fashola, it's not all about Amsati, it's not all about kí lórúkọ gọ́fúnà wọn ló Lagos state Babatunde Abilolohun jẹ́. It's not all about them. Tá bá fi dídà wọn ni mo fọlọ́ ọba búra èmi tí máa gbàgbó tí màá máa lù kiri rẹ̀ pé ẹ má dà wọn lóhùn ẹ má fòtì fún wọn no. Ǹjọ́ ti ń ṣe bẹ́ẹ̀ rí gbogbo tí mò ń sọ lórí wọn lórí bet. Pàápàá jùlọ àwa ọmọ Yorùbá yìí ó yẹ ká dá wọn dá lẹ́kọ̀ọ́ ni. Ṣé bẹ́ẹ̀ MC ti láwọn làwọn lẹ́kọ̀ọ́ kí Yorùbá kọ̀ọ̀kan má lóhùn débẹ̀ wá ṣe kinní kan. Àwa Yorùbá nation ẹ̀ la wá ń gbóhùn sókè yìí o. Yorùbá ní ẹni mi ò ṣẹni, èèyàn mi ò ṣèèyàn, a lè fi wé aláàárò lásán. Aláàárò lásán gbogbo àwọn Yíbò tẹ́ ń wò yìí. Ìgídẹ̀ ẹyẹ́fò ni wọ́n. Àwọn níbò míì tán máa lọ tó bá dá páwúlé nílẹ̀ Yorùbá. Èèyàn kì í dẹ̀ fìdí sílé, èèyàn kì í fìdí síta kó tọ̀ sínú ilé. Kò sí tí mò ń sọ jù yẹn lọ. Mi support olóṣèlú kọ̀ọ̀kan. Èyí tí mò ń try láti sọ ni pé bí Yorùbá bá ń jìjàdù fún nǹkankan, ọ̀tọ̀ níbi táwa ń lọ, ọ̀tọ̀ níbi tí Tinubu ń lọ. Ibi tó ń lọ ni pé òun fẹ́ dá Sorok. Ibi táwa ń lọ ni pé a ní gbogbo Yorùbá pátá complete. Bá a ṣe dá wà láwùyé Awólọ́wọ́, a fẹ́ dá wà bẹ́ẹ̀ complete. A fẹ́ dá wà ní country, a fẹ́ dúró ní nation, a fẹ́ ká máa ka national anthem tiwa, ká máa generate resources tiwa, kó dá wa fúnra wa la máa ná. Ìyẹn la ibi táwa ń lọ nìyẹn. Ọ̀tọ̀ níbi tí Tinubu ń lọ. But mark you, ṣé ẹ ní láti lè rìnrìn àjò ti tiwa kó lè rọrùn. Bí Yorùbá bá fẹ́ débẹ̀, àfi kákọ́ tiẹ̀ sì kí ọbẹ̀ yẹn ná, nítorí pé ìrìn àjò táwa fẹ́ rìn á ti bẹ̀rẹ̀ ní àìtí ìdè òpin ìrìn àjò tiwa. Bàbá wa ní Yorùbá tó sọ pé òun fẹ́ sì kí ọbì kan, tá dẹ̀ mọ̀ pé tú ẹni yẹn àwọn tí wọ́n jẹ́ abẹnugọ wa tó ń bẹ̀rù tẹ́lẹ̀ láti sọ̀rọ̀, tó bá rẹ̀ níyẹn lókè pé òun ló wà ní agbára, wọ́n lè jáde. Tí Tinubu bá jẹ president, ẹ̀yẹn máa wo àwọn ọba wa bóyá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tán kó sí wọn lọ́wọ́ látijọ́ yìí, bóyá ó máa wá wà lọ́wọ́ wọn, bóyá ó máa tún sì máa repeat the same thing pé ẹ̀yin Yorùbá ẹ bá jẹ́ Lagos, ẹ̀yin Yorùbá ẹ má ṣe kinní kan tó ní pántọ́pù ẹjọ́ ìrọ́bó ní yísà. In support Tinubu kọ́ mo support, Sanwó-Olú kọ́ ni mo support. They have done nothing for me tí mo lè fi support wọn. Mi mọ̀ wọ́n rí, mi ń sí lẹ́kọ̀ọ́, gbogbo títí Sanwó-Olú bá ṣe Èkó ló mọ̀, gbogbo tí Tinubu bá lóhùn ṣe àwọn èèyàn tó mọ̀ ló ṣe fún. In tó yẹ kó wúlò fẹ́mi kò aláwọ̀ wa láti wá ṣe afẹ́ṣe rálì lẹ́kọ̀ọ́, ó ti stop wa. Ọmọ kí náà pé MC Musiliu ó ti stop wa pé àgbọ̀dọ̀ wà. Adẹ̀ tó wá rí my street things tó ṣẹlẹ̀ lókù ọ̀túnla, wọ́n fẹ́ wá sẹ́kọ̀ọ́ lọ́n the third, wọ́n wá destroy ilé olóyè Ìgbòho lọ́n the first. Wọ́n ọ̀dẹ̀ sọ kó sì dè ní kí wá níṣìírí ẹlẹ́wọ̀n mi. Ìyẹn kọ́ ni mò ń sọ.
in tí mò ń sọ ni pé we must prevent Fulani from becoming president, otherwise wọ́n sì máa jí wa gbé lọ. Then supporting Igbo to become president, tí wọ́n máa disturb ìrìn àjò Yorùbá nation wa kò ní yá. Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ náà, á disturb ìrìn àjò Yorùbá nation wa kò ní yá. Nísìn tóhun ti gbapò yìí, ẹ̀jẹ̀ ó débẹ̀ náà, káwọn bàbá wa wá lọ bá kó ní bẹ́ẹ̀ kọ́. Ní tìyẹn nìyẹn, ní titi ẹ̀, ní generally nìyẹn, but ìlú kan wà tó pàtàkì sáwa Yorùbá tí í ṣe Èkó, ìlú Èkó, ibẹ̀ ní commercial hub wa. Tá a bá padà, tá a bá rò pé ẹ̀ńtọ́ra yín níjọ́ ilẹ̀ fẹ́ gba Yorùbá nation tọ́lọ́mbá ló yá ń kọ́. Don't you get it like that? Ṣùgbọ́n gbà tó bá yá yẹn, táwa ti dẹni tí ò láṣẹ lẹ́kọ̀ọ́, ṣé ìmọ̀ ọ̀pọ̀ ọmọ Yíbò ní plan fún wọn láti vẹ́tọ̀ wípé dandan sẹ́ẹ̀ lọ́dún yẹn wọ́n gbọ́dọ̀ gba Èkó. I have seen a lot of videos. Àwọn míì wà tí ò ṣe é ṣó tó jẹ́ pé tí n bá rẹ́ni pè mí wọ́n náà wọ́n pè send ẹ̀ ni mo lè send ẹ̀. Àwọn míì wà tí mi dẹ̀ ní send láéláé. Àwọn secret míì wà lọ́wọ́ mi tó jẹ́ pé for my own security reason mi gbọ́dọ̀ release ẹ̀ síta tí mo fi mọ̀ pé these Igbos they must not collect that Lagos state, otherwise it is dangerous for Yorubas. Kí ni ìdí tẹ́ ìfi rò pé Yíbò fẹ́ gba Èkó, Fúlàní fẹ́ gbé Èkó? Ṣé ẹ̀yin ò rí pé ó ní ìdí kankan ni? Ìdí méjì dẹ̀ ni. Ọ̀rọ̀ nǹkan méjì kan wà lÉkòó papọ̀ lẹ́ẹ̀kan ṣo náà tó mú Èkó wà outstanding. Àkọ́kọ́, Èkó ló ní the best and the busiest seaport ní Nàìjíríà. Ẹ mọ iye ship tó ń bá ti ní seaport wa nìkan lÉkòó. Secondly, airport wa, Murtala Mohammed International Airport, is the busiest in the whole Nigeria. Ẹ mọ iye plane tó ń grant níbẹ̀ lójúmọ́. Méjèèjì is their target. And the commercial hubs, commercial centers tó wà lÉkòó, the most lucrative places in Nigeria is Lagos State. The most commercial hubs in the whole Nigeria, even in Africa, is Lagos State. Ma play video yẹn fún yín sí kẹ́ ẹ̀ tún gbọ́n tẹ́ni yẹn tó sọ. Ṣé mo yẹ tí mo ti play fẹ́yìn tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí tẹ́ ẹ ń wò mí. Ẹ tún gbọ́n mí. Mo fọlọ́ọ̀ búra. Ìjà kí Yorùbá lè ní smooth sail lèmi jà, kì í ṣèjà. Kí ló kọ́ mi pẹ̀lú olóṣèlú? Ẹni bá hùn nú wọn kó wọlé bẹ́ẹ̀tì. Bá ti kú wọlé, a ti kú ní o nílẹ̀ Yorùbá. Because lọ́wọ́lọ́wọ́ yìí ẹ̀yin náà ẹ̀ṣọ́ the rate of operation àwọn Fúlàní ajínigbé yẹn. Ẹ rí pé for now, ẹ rí pé wọ́n sinmi ẹ̀dọ̀, wọ́n wò sí ẹyẹ ní aṣọ wọn dorí kọ́ ó sorí kọ́ wò sí ẹyẹ. Ta ló máa win nù wọn? Ṣé Fúlàní ló tún sì máa win? Ká continue iṣẹ́ wa. Ṣé Yorùbá ló máa win? Ká negotiate. Tó bá ṣe negotiate, tí ó bá ṣe negotiate ká tètè gbé bọ́dì. Wàláhì tán ṣe nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ Yíbò ni nógó eré àti ẹ̀lòmú ráúráú ń tán ṣe nìyẹn. Náà ṣe sùúrù. Ẹ rí pé that space it has reduced to the barest minimum ní gbogbo Ògùn state. Bóyá la rí story méjì mẹ́ta for the past 2 months now wípé wọ́n kidnap èèyàn, wọ́n jí gbé, wọ́n gba ransom. Tá a bá rí bóyá méjì àbẹ́yọkan àbí mẹ́ta tó dẹ̀ jẹ́ tẹ́lẹ̀ everyday ni. At the emergence of Atiku, wàhálà tó máa ṣẹlẹ̀ mọ̀ sọ yìí, continuation of that sufferness. At the emergence of Obi, it will be very difficult for Yoruba to say anything on Yoruba nation, because as and then Biafra ló máa rule. Wọ́n sì fi mí ìfẹ́ máa sọ àwọn ọ̀rọ̀ yìí. You people will still think he's campaigning again. You might not see it the way me I'm seeing it. You might not look at it from the angle me I'm looking at it. Perspective tí mo fi ń wò, èmi ni tí mo ń sọ yé. Ẹ nídìí láti súnmọ́ àwọn ọmọ Yíbò yìí kẹ́ ẹ mọ̀ tó wà lẹ́mìí wọn. Èèyàn báyàn ṣeré, èèyàn báyàn rẹ́rìn kọ́ ni solution. They might be very friendly to you, but kọ́ máa fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Nígbà bá bẹ̀rẹ̀ Biafra, ṣé mọ́ ọkàn ni? Ṣé bá ọmọ èèyàn kan jí ni wọ́n rí pé nǹkan ṣẹlẹ̀ nílùú?
ẹ mọ̀ tó tán fi Nàìjíríà pa. èmi prefer pé ẹ jẹ́ kó ní kálù pínpín gàrí nítorí ohun èmi nìyẹn gangan tó wà lórí ẹ̀mí mi, and I still stand by it irrespective of anybody tó bá wù kó wà president. bọ́n kan tí mo rò ní pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìkóṣẹ́ nílé wa president inú wọn táwa lè ní smooth sail ju Yorùbá ẹgbẹ́ wa lọ. tó bá gbà lówó àfọ̀nìkọ̀rọ̀ àwọn Yorùbá ọbas wọ́n á lẹ́nu ọ̀rọ̀, wọ́n á lè jáde sọ̀pọ́ọ̀tì wa, wọ́n á lè bá wa ṣe ń tó yẹ kán bá ẹjọ́ tá a ti ń bá kiri tá a ti ń ṣe Yorubanation ẹgbóhùn àwọn ọba ń bẹ̀ ẹrù ń bá wọn ní ọ̀pọ̀lọpọ̀ ọba tó hùn kó bá wa dá sí tóhùn náà ra burú tó ń ṣẹlẹ̀ wọ́n lẹ́nu ọ̀rọ̀, wọ́n ti gẹ̀ẹ́sẹ̀tì wọn ẹ mọ̀ tún mọ gẹ̀ẹ́sẹ̀tì ẹni tó bá gẹ̀ẹ́sẹ̀tì ẹ̀ wà nù pèrò wọ́n lè dìtrone ẹ̀. ọba kan tó fagídí sọ̀rọ̀ níjọ́ kìíní Kánò Sanusi Lamido kí ló ṣe fún they dethrone him. àwọn ọba tí wà òde láyàrú ẹ ògbẹ̀nu mẹ́sọ́ nínú gbogbo ilẹ̀ Yorùbá kò sọ́ba wa kan tó láyàrú ẹ pé n tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ àwọn ọmọ ìyá mi ni àwọn ọmọ mi ni mo support àwọn Yorùbá kò sọ́ba tó lè ṣe bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá ẹjẹ́ àgbàgbé ẹ wo bí Lamido Sanusi ṣe bó ṣe gọ́fúnà tó jẹ ọba sí lábẹ́ ẹ wo bó ṣe ń kìbọ̀ lára ọ̀ntì Tinubu yẹn tí yẹn yọ dànù ìyẹn kọ́ kìlọ̀ fún kò gbọ́ because máa yan orí rẹ̀ lọ́ba ọba ẹ̀kọ́ ló pàtàkì sí bí injustice tó ṣẹlẹ̀ kí náà padà ṣe at the end of the day they dethrone him bẹ̀tọ́ba yé ló dethrone ẹ̀ tọ́ba òun ò bá dethrone ẹ̀ àjọba ẹ̀ lọ́rùn bẹ̀tọ́ba wa mélòó ló láyé irú ẹ̀ ọba wa mélòó ló lè ṣe bẹ́ẹ̀ but tí Yorùbá ẹgbẹ́ wọn bá wà ń bẹ̀ tọmọ̀pọ̀ mọ́ àwọn ló wà ń bẹ̀ á rọrùn fáwọn ọba wa láti kóra wọn jọ. tẹ́ bá wo àwọn sọ̀tánà àwọn kọ̀ọ̀kan ẹ mọ́ ṣe kóra wọn jọ lọ Aso Rock lọ́wọ́lọ́wọ́ yìí bẹ́ẹ̀ náà ló ṣe máa rọrùn fáwọn ọba wa bẹ́ẹ̀ ló ṣe máa rọrùn fún wa láti lọ bá àwọn ọba pé bàbá ìntàfẹ́rẹ́ o nǹkan bá báyìí tó ti ń ṣẹlẹ̀ bá wa rí wọn l'Àbújá o tí wọ́n á lọ bẹ̀ ọ nílò Àbújá ń gbàtọ̀ gbólóyè Ìgbòho ṣó láyà ẹ bí ọ ní pé ṣé bàbá láyà láti dálẹ̀ lọ́hùn bó bá dálẹ̀ ṣàdé láyọ̀ padà ọmọ kékeré ààrẹ ẹ̀dẹ̀ ni but with Tinubu ń bẹ̀ ọ ní máa kó ó máa tẹ̀pá wọlé sáàfin ni sí Aso Rock ni pé mo dé mi ọba ẹ sọ fún pé ọba ẹ̀ ló ń béèrè ẹ̀ ọba wo ni ẹ lọ sọ fún pé Aláàfin Ọ̀yọ́ ẹ lọ sọ fún pé Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ that name alone tó sì jẹ́ president Yorùbá àfòdìdé ni I'm not campaigning for him if he becomes president good luck but tí mò ń jà fún ni pé kí ni ó tún máa fi rọrùn fún wa fún take off of our country tá ń jà fún ó ní mo ṣe dolóṣèlú tẹ̀ ń wò mí yìí ṣe olóṣèlú mi campaign fẹ́nikẹ́ni mo tún fọlọ́ọ̀ búra sí lójú yín pé mi ìfojú mi rí Tinubu rí báyìí wọ́n náà wọn kà Tinubu ló dúró yìí lóun wò ìmì ìrírí débi pé wọ́n wá fún mi lówó gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ látànà òun náà ti gbowó òun náà ti ṣe kinní kan tí n bá gbowó mo gbowó ẹ̀mí gbogbo Yorùbá tí n bá gbowó mo gbowó ẹ̀mí Àdògán tán pa ní ilé olóyè Ìgbòho tí n bá gbowó mo gbowó àfà mo gbowó ẹ̀mí àfà tí wọ́n pa sílé olóyè Ìgbòho tí n bá gbowó mo gbowó ẹ̀mí àwọn lédìké àtàwọn tó kù tí wọ́n kó lọ sọ́gbà DSS tó lọ sọ́fà nítorí ilẹ̀ Yorùbá tó jẹ́ pé Ọlọ́run ló bá wa yọ wọ́n padà kò síye tẹ́nibọ́dì wọ́n fẹ́ fún mi tẹ́mi kì ní ilé gbà tán bá dẹ̀ gbọ́ kan máa gbọ́ sìn à ń ṣọ̀rẹ́ mi ìsọ̀rọ̀ yìí torí pé mo nífẹ̀ẹ́ wọn mi ìsọ̀rọ̀ yìí torí pé mo jẹ́ party member wọn mi ìsọ̀rọ̀ yìí torí pé mo support wọn mo ń sọ̀rọ̀ yìí torí pé dandan la gbọ́dọ̀ rí tẹ́ni ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ Yíbò ká má gba Yíbò láyè láti gba Yorùbá lọ́wọ́ wa. I'm telling you, you might not know. Ojoojúmọ́ ni Yíbò ló ń ṣe meeting lórí báwo la ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá. Màá play fídíò àkọ́kọ́. Mo tún wá rẹ́ nìkan tó gbé wá lánàá ẹ má ti jẹ lọ́bẹ̀. Ẹ kọ́kọ́ gbọ́ fídíò yìí sẹ́jẹ̀ náà ẹ gbọ́ ná. Ẹnìkan ló tún ṣẹ̀ṣẹ̀ sọ míì tó ṣẹ̀ lù sí mi lọ́wọ́ láàárọ̀ yìí nìyẹn. Nílẹ̀ Yíbò ẹnìkan gbàpò tínú Labour Party wọ́n wá lọ bẹ̀
tó ń wá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ ó tún wá sọ bí Lagos State ṣe pàtàkì sáwọn báwọn ti ṣe fi ara àwọn síbẹ̀ tó jẹ́ pé dandan ló gbọ́dọ̀ wọlé. Ẹgbọ́n inú ẹ̀gbọ́n tó wí ẹgbọ́n mò ń bọ̀. Live here at Omona Sulu Musu Sulu of Isialangwa North Local Government here in Abia State. The current elected House of Representative candidate has arrived here a little bit late today here in St. Joseph Catholic Church field, where they are scheduled to hold a gathering ahead of the governorship election that is commencing here in Abia State on Saturday. The Labour Party candidate for Abia State is I think the Labour Party governorship candidate is Alex Oti, and the House of Assembly candidate Ambassador Innocent, preparing ahead of to come defeat and make sure that the Labour Party defeat Leg here in Abia State. You can see currently the large gathering of just a polling unit here in Isialangwa North Local Government of Omosun Sulu. And very, very clear, the people of Isialangwa North, the people of Abia State has decided to make sure the state goes to Labour Party. Just like Lagos State is non-negotiable. Remember, our top priority remains Lagos must not be negotiated by any cost. We must defeat Lagos. Labour Party must take over Lagos at all costs. Otherwise, there's cause for alarm, because we know very well that Lagos is the key state among the 36 plus FCT. So Lagos is non-negotiable state. I encourage all stakeholders of Lagos State, the Igbos, the support groups, the Marxists in Lagos, the all regions and conflicted and make up Lagos State. They must do everything at all costs to make sure that Labour Party take over Lagos State. So I am reporting. My name is Honorable Vincent Anthony Obani, the global head of the support groups of Obidati Support. And I want to let you know that everything is under control. Labour Party is non-negotiable. Labour Party is taking over this state, Abia. And I swear, we are not going to negotiate Lagos State. Instead of this Honorable Ginger Mutebu just stepping out from the center where this program just held. And as you can know, we are not going to negotiate Lagos State at any level. Remember, Lagos State is our top priority. We can lose any state, but we must not lose Lagos State. All stakeholders are hereby on this order. Make sure that we have a massive vote against APC in Lagos State, so as to make sure that we conquer in Lagos State. Otherwise, we are going to go back to square one. Lagos is our top priority. Lagos is where we have a big problem. We must not give out at any cost, even if it costs us our lives. ló bá dé níbi ká ṣètò òwe ìrìnnà láìsí kọ́nu ńkọ́. ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe. ká ṣètò òwe ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. ṣètò iléègbé lókè òkun. iṣẹ́ kíkọ́ kíkẹ́kọ̀ọ́ lókè òkun. pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. wọ́n ti ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 23B Sokeni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.pa tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Philippines +639 693 550 167. Mauritius +230 584 620 96. ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà +234 905 505 2472. Fox Excellence Able Travels and Tour. Àràbà ni bàbá, ẹni abálábà ni bàbá. The earlier we wake up, the better. Ẹgbọ́n tí màá yẹ sọ, ó ní Lagos State is so important to them that they must not lose it. That this time around we must win Lagos. Why are Igbo so bent on winning Lagos? Kí ni correlation tí Èkó ní pẹ̀lú Igbo? Ẹ̀yin tẹ́ ń sọ fún mi pé
baba don't do sentimental. Yorùbá ń jọ̀wọ́ la fẹ́ wake up, look at Igbos, see hear what they are saying létí. Kí ló ń pè táwọn ṣe? Is that not sentimental? Is that not tribalism? Ibo láwọn fẹ́ gbàlú yín, Ibo láwọn fẹ́ gbalẹ̀ Èkó dandan. Wọ́n dẹ̀ ṣe fídíò ẹ̀ dẹ̀ ń wò. Yet you people are blaming me. How important Lagos is to us ni. I'm not talking about kò sí tó kàn mí àti Sanwó-Olú, kò sí tó kàn mí pẹ̀lú Tinubu. N tó kàn mí jù ni pé that Lagos must be retained for Yorùbás. Torí pé ọrọ̀ ajé wa Èkó ló wà, àwa Yorùbá. Tàbá bóyá ẹ̀ mọ̀ important Lagos state. Lọ́la èmi ò gbogbo ariwo tí mò ń pa yìí torí ẹnìkan, torí pé mi ò doubt pé Yorùbá sì máa gbòmìnira ni mo ṣe pariwo tí mò ń pa yìí. Let heaven falls, inshallah, ní ọjọ́ kan wọ́n máa kí Yorùbá congratulations. Ó possible fún South Sudan lóòótọ́ wọ́n jagun bẹ́tà wọ́n ò ní jagun. We shall win the heart of everybody tó yẹ kó dá sí, tí wọ́n fi dá sí tó máa fi wálẹ̀. Tó bá wá fi wálẹ̀ yẹn, tá bá ti wá slack tí Yíbò ti já láṣẹ Èkó, ẹjọ́ sà ṣé ogun la fẹ́ gbé ti Yíbò lẹ́kọ̀ọ́ tá fẹ́ fi gba commercial hub wa lọ́wọ́ wọn? Ẹ mọye shopping malls tó wà lẹ́kọ̀ọ́, ẹ mọye monumental inventions tó wà lẹ́kọ̀ọ́ lórí sea. Maybe you don't know. Ṣé mọ̀ tí Nàìjíríà pa wọlé lórí seaport wa nìkan? Ṣé mọ̀ tí wọ́n pa wọlé lórí airport wa? When you cede it to Igbos, the implication is that gbogbo nǹkan bá ń rí lẹ́kọ̀ọ́, ìlú wọn ló ń lọ straight, wọ́n máa lọ fi build ìlú wọn. Then àwọn ọmọ wọn ló máa wà ní sectional heads káàkiri ministries and all other parastatals. Quote me anywhere, sir. I know those Igbos. I know what they can do. And the funnest part is that lè ṣe bẹ́ẹ̀ nílùú tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ lù wọ́n. Ìjà tí mò ń jà nǹkan tí mò ń sọ, mi ò sọ torí Tinubu o, mi ò sọ torí ìfẹ́ tí mo ní sí Sanwó-Olú, mi ò nífẹ̀ẹ́ wọn rárá. Kọ́ máa gbọ́ sí ATC àti Tinubu àti Sanwó-Olú, mi ò nífẹ̀ẹ́ wọn rárá. MC Olúọmọ, mi ò nífẹ̀ẹ́ wọn rárá. They are bit more than they can chew. Bet a lè torí wípé pọ́ mọ́ yàgbẹ́ o, a fi ìbínú ṣọ̀dí fún, ká wá da omi tá a fi ṣọ̀dí fún nù, ká dọmọ nù mọ́. If we do that, it will show how mumu we are in Nigeria, in nílẹ̀ Yorùbá. Àwọn Yíbò ń tì wá síra wa, àwọn dúró lẹ́yìn, ẹ ṣe báyìí ni, inú wa náà dùn and support wọn unknowingly. And at the end of the day, tó bá ti rí pé ibì kan ti slack, wọ́n kàn gbàgbé wọlé ni, before you know it. Wọ́n gbé bàbá kan wá lánàá, mo rí bàbá tán gbé wá tó ń claim pé òun ni bàbá Labour Party candidate lẹ́kọ̀ọ́, lẹ́yìn tá ti kà nínú àìmọye write up pé bàbá ẹ̀ ti kú. Àti gbọ́nu campaign tí wọ́n náà pé Èkó ni bàbá yìí, Èkó náà bí sí, ọmọ Èkó ni kó tó kú. Bóyá wà lọ wúsàárè tí wọ́n fi jí bàbá yẹn dìde ni, I wouldn't know. The next thing we saw yesterday, àná lè mi rí, ẹnìkan ló kàn send kìíní yẹn sí mi, bá dẹ̀ wò, mo rí pé channels ló gbé fídíò yẹn. And the funniest part ni pé ẹni tó introduce bàbá yẹn bí bàbá ẹni tó fẹ́ ṣe governor Labour Party yìí, ẹni tó introduce ẹ̀ as bàbá bọ̀bọ̀ yẹn Yorùbá ni. Àṣírí dẹ̀ la fi hàn yìí táwọn Yíbò plan kalẹ̀ yìí. Ṣé tún gbọ́ nǹkan tí màá yẹn sọ nínú fídíò tẹ́ wò last yìí? Ṣé gbọ́n tó tún sọ that Lagos State is so important to them that they must not lose it, even if it means the last blood from their body. Why are they so desperate láti win Èkó? Kí ló fẹ́ fi ṣe?
why mi ń sọ mi Èkó mi ń gbẹ́kọ̀ọ́ but Lagos State is so important to me because I'm a Yoruba man. tẹ́yìn tẹ́ ń gbé kó bá rí bí mo ṣe rí so be it ẹ̀yin tẹ́ ń jẹ tẹ́ ń mú lábẹ́ wọn ẹ̀kọ́ rí wá yíjú padà ni èyí tí mò ń jà fún nìyẹn kì í ṣe torí ọ̀rọ̀ pé ó ti ń campaign fún Tinubu. Who am I to campaign for him? What good has it done for me? But sir, mi ò lè bínú títí kí n wá díjú báyìí. Tẹ́ bá ní kẹ́ díjú kẹ́ bẹ́yàn kẹ́ bẹ́gi bẹ́yàn mọ́ o. Nǹkan tí mò ń sọ yẹn ọlọ́gbọ́n ló lè yé. Quran náà sọ bẹ́ẹ̀. Wa ma zakaru illa ulul albab. Àwọn tó ní làákàyè nìkan ló máa jólùrántí Ọlọ́run. Àwọn tó ní làákàyè nìkan ni tí mò ń sọ yìí máa yé. Ó dẹ̀ ń ká mi lára bíi kí kó yé gbogbo àwọn tó ń wò mí tí mò ń sọ yìí. Wọ́n tún ti gbé bàbá yẹn wá. Me are looking at that man. Ẹ̀yin tẹ́ ẹ bá dá ojú ọmọ Ìgbò mọ̀ ẹ ti mọ̀ pé surely Ìgbò ni bàbá yìí. Number one. Number two ni pé that man is an arranged man. Ó lè jẹ́ family ẹ o lè sọ o bẹ̀ pé bàbá yẹn ló bí. I decline to believe. And if that man is really his father, I challenge that man that is never a Yoruba man. Ojú tí mo wò yẹn. Then wọ́n gbé ẹ wá pé kó wá proof fàárẹ̀ Èkó pé Yorùbá ni ẹ ìwọ ni òbí máa yìí. Then pé Yorùbá lọmọ ẹ àbí. Ẹ̀sà èdè wo ló yẹ kó sọ ń gbà tí ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní proof rẹ̀ fún wa pé Yorùbá lòun. Ṣé bédè tí mò ń sọ yìí ló yẹ kó sọ òyìnbó bàbá is a trout. Èèbò ní bàbá for trout. Gbàrà tí mo ti rí fídíò ẹ̀ mo ní ó ti ẹ̀ dá mo fẹ́ gbọ́ Yorùbá ẹnu bàbá yìí. Tọ́ bá gbé mi wá ò lé mi lọ́gbọ́n ọmọdé tèmi tọ́ bá gbé mi wá rú ẹ̀ wípé wá sọ̀rọ̀ láti fi proof pé ọmọ ẹ o kìí ṣọmọ Yíbò tèmi bá débẹ̀ kódà òwe pípa máa fi wọlé. Òwe pípa máàlù kan wà nílẹ̀ Yorùbá yìí lára àwọn Nollywood actors ni ó ní irùngbọ̀n báyìí mo gbàgbé orúkọ máa pure Igbo man ṣùgbọ́n tó bá ń sọ ọ̀rọ̀ ó mèdè Ẹ̀gbá sọ ó mọ ti Ìbàdàn sọ ó mọ tọ̀yọ́ sọ kò sí èdè ó mèdè Ìlọrin sọ kódà á tún fi pòwe bẹ́ẹ̀ tẹ́ bá ti rójú ẹ̀ ti mọ̀ pé Yíbò lélẹ̀. Káti ẹ̀ wà ní pé irú ẹni bẹ́ẹ̀ ni wọ́n lọ gbé wá fún wa pé bàbá ẹ̀ rèé o mi sọ pé kó jẹ́ máa yẹn o bọ̀ kó jẹ́ ni tó ti pẹ́lẹ̀ Yorùbá tó gbédè Yorùbá bíi ti máa yẹn ni wọ́n lọ gbé wá fún wa pé wò bàbá ẹ̀ rèé tíyẹn náà tó ń kó lórí Ẹ̀gbá tó ń bọ́ sórí Ọ̀yọ́ tó ń kó lórí Ọ̀yọ́ tó ń bọ́ sórí èdè Ìbàdàn èèyàn ní òótọ́ ni o bọ́tẹ́ mi kò lè jẹ mí torí mo rójú ẹ̀ pé Yíbò lèlè lẹ́tẹ̀ lo ẹ̀ńtọ́ wa lọ gbé wá kó sọ Yorùbá kan báyìí throughout. And they are doing all this because they just want to achieve their aim. Kí ni aim wọn? They want to win ilẹ̀ Yorùbá. They want to collect that Lagos at all cost. Kódà nínú fídíò tí mo play tán yìí máa yẹn sọ nú ẹ̀ pé other states are not so important to us but Lagos State particularly we must win it. Ṣètúmọ̀ tán ṣe most of them dìdí lọ gbé dìdí change voters card wọn kúrò láti ilẹ̀ Yíbò wá sí Lagos State just for them to achieve their aim. And in tó bí fídíò tí mo play lánàá nìyẹn níbi tí Nnamdi Kanu ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ EndSARS. Mo ń sọ lánàá pé EndSARS script ni ọ̀pọ̀lọpọ̀ ṣépè fúnra wọn láì ṣe mi. Ẹnìkan ní bọ́n ṣe pa gbogbo wọn ní kinní yẹn bọ́n ṣe máa pẹ́ bíi tiẹ̀ náà nìyẹn èmi kọ́. Àdàfi tó bá yẹ pé n tí mò ń sọ yẹn mò ń sọ nítorí àǹfààní ara tèmi nìkan. Bẹ̀ tó bá yẹ pé o torí gbogbo ilẹ̀ Yorùbá mo ṣe sọ n tẹ́ ẹ sọ yẹn èpè lásán ni kò ń jàgbọ̀n rìn. Tágbọ̀n ní bá dẹ̀ sìn báyìí ọjọ́ kú ayé ẹ̀ ni. N tẹ́ ẹ sọ yẹn afẹ́fẹ́ ti gbé lọ kò ní ṣẹlẹ̀ sí yín kò ní ṣẹlẹ̀ sí mi náà torí mo rí pé ilẹ̀ Yorùbá ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá náà lẹ ṣe ń ṣe pé yẹn so kò ní ṣe mọ́ yín lára kò ní ṣe mímí náà lára bẹ́ẹ̀ ṣe sọ́yà afẹ́fẹ́ ti gbé lọ inshallah. So nǹkan tí mò ń sọ mi ò fi bínú mi ì fi campaign fẹ́nikẹ́ni
ẹni tí ó ṣe tó ti affect mi jù láyé bí àwọn tí wọ́n já láṣẹ lẹ́kọ̀ọ́ kó sí, ó tún dàn the third àwọn èèyàn wa òwò pókè torí pé wọ́n ti lọ destroy ilé Ìgbòho, ẹ má jẹ́ ká lọ sékòó, àwọn ẹni yẹn tún fagídí lọ sékòó in the course of pé ọlọ́pàá fẹ́ yìnbọn fáwọn ẹni yẹn, stray bullet lọ bọ ọmọ ọlọ́mọ tán pa. ṣé yẹn ni màmá sọ pé mo fẹ́ support wọn? Never. But sir, tá a bá ro gbogbo yẹn, tá a lajúlẹ̀ tèmi náà against wọn, títí yíbò máa fi penetrate bá ìgbàlẹ̀ Yorùbá lọ́wọ́ wa, á lè mọ́ ó. tán bá wá gba Lagos State yẹn, á padà kábàámọ̀ ẹ̀ kan tí mo sọ yẹn sílẹ̀. Ẹ wo bàbá tí wọ́n gbé wá tán pè ní bàbá fífò àbí kí wọ́n poru ẹbí ò tẹ́lẹ̀ porúkọ yẹn jáde. Ẹ wo bàbá yẹn náà mò ń bọ̀. But we have his father, like I said earlier, in our midst. I'm sure Lagosians and all of us here would like to hear from the father. So we'll give him just a few minutes to talk to Lagosians. Who are the road drivers? Is it true that they are Igbo? Where are they coming from? What is their history in Lagos? Over to you, sir. Thank you. I stand on all protocols of the day. Distinguished people of the press, thank you for coming. About 2 weeks ago, 2-3 weeks ago, we were inundated. That's the Rose Bible family. I am the head of Rose Bible in the world, actually. And I'm also the father of Badibo. So about 2-3 weeks ago, we were inundated with a tissue of lies and fabrication, all kinds of propaganda that actually shocked us. You know, sometimes you hear something they say about you and you begin to pinch yourself. Is this really true? You begin to doubt yourself. And so I had to do a video. I did a video about that. And this video traced back with all the names and dates, all the illustrious judges and lawyers up to 100 years back. Every generation we had a lawyer, we had a doctor. My brother just retired from the Supreme Court without blemish, and that was about 2-3 years ago. That's the last one on the bench so far. But the next generation is full of lawyers too, who are intending to go on. Some of them in private practice, some to business, and some onto the bench. So I thank Afenifere because Afenifere has come out with substantial gravitas in backing us, in lifting us. You know, sometimes you are what you are, but if you don't have people around who can push you up, it can be a very lonely fight. So I thank Afenifere for what they have been doing, and thank them for what they are doing now. Afenifere, I thank you for what you are. I thank you for what you have been to the Yoruba people and what you are to the nation, Nigeria. Thank you. It is true that there's this momentum that commenced at the point of SARS, NSARS. And that momentum, because I want to put it in context now, it is the flood that is pushing up a lot of people that we are talking about now. This is not to take from the people, but the momentum itself is it's a momentum of character. The Nigerians had just had enough. Enough is enough. They wanted to have good government. For a change, they just wanted to have normal, decent people in position of power. That's all they ask. That's all we have had so much of the negative that the Nigerian people have been pushed to the wall. Now, this momentum itself started to look at the point of SARS.
there was no body who was the face of the momentum. But the momentum itself began to look for its own officers. And it found on the national level, it found Peter Obi and Dati. We know their antecedents. They are people that we can be proud of. If I go anywhere in the world and Dati or Obi is my president, I would not be ashamed. But you can imagine when I go into Heathrow or wherever, and the person who won, the elect, is my president. You know, my passport, I begin to try and see whether I can turn the green to yellow. Because what usually happens is they just move you. Oh, yeah, stay there. You're from Nigeria. Oh, yeah, stay there. Okay, let's deal with the legitimate people first. And so I want to speak a little bit about Badibo, his my son. I know that definitely I'm biased. But, you know, I will stay with facts. I'm not talking about opinions, facts. Badibo is not a politician. He's an activist. That is his core, that is the core character of Badibo. When he came out after school, he was leading marches to the legislature. He was debating with the Minister of Agriculture. And this was the GMO thing. You see, the thing with an activist is that the activist is revolted by injustice, by anything that's unfair. Immediately he reacts and he begins to lead processions and marches and goes on TV, and so that was Badibo for you. So Badibo at heart is somebody that is just good. It's as simple as that. He's just a good man. Because he will react to anything negative. And he reacts violently to anything negative. He goes on marches and he does all kinds of things within the law to ensure that he's able to change the status quo. During his activism, he recognized that it would be difficult to change things as an activist. And so he decided to go back to school. Did the master's in political science and then decided to go into politics. Now, prior to this, when Badibo started school here at Chrisland and then went on to ISL, that's the University of Lagos Secondary School. He didn't finish there, but he finished at EAB in Paris. And then this is where I noticed myself as the father that this boy was different too. There was this graduation ceremony. I was there in Paris. And the valedictorian was making his speech. But before he made his speech, he said that there is somebody here in this class. And you know that's a white class, so the French boys. He is black. There's somebody here in this hall who is responsible for what I am today. That's the valedictorian. That's the man who led the class. And he began to tell us about Badibo, that he didn't know this valedictorian wasn't too up on chemistry and physics, but that Badibo spent time, including going out in inclement weather where it was in winter and all that, to go and lecture him and teach him. And then now he is what he is. You can imagine how I felt. I was sitting there and, you know, he is not the valedictorian, but the valedictorian himself is admitting that this is the person who made him what he is. So you find that Badibo has this spirit of love. He has the spirit of, he can easily go into your situation and understand your situation and sit down with you and find a solution to it. This is what he brings to government. The second anecdote that I recall was one day at MIT. I called him and we were talking. He says he's spending 3 days, the third day in the studio. I said, what are you doing for 3 days straight in the studio? You don't sleep? He said, he has a project that he wants to finish.
and he's not going to leave that studio until he finishes it. Now, this is his character, and we are talking about character. But Bademo will not say that he wants to do certain things and do it halfway. He will finish it. He is rugged enough to finish it. That is Bademo for you. Finally, I want us to recognize the role of God in everything that we are doing. If the people that we are contesting against have had the treasury of Lagos State at their disposal, we are hearing that 2-3 billion, I think, goes to a certain person every month for the last 24 years. Those of you who can do math, I'm not a mathematician, you can calculate too and see whether that is not equal to the GDP of somebody. But this is what we are fighting against, and we have prevailed. And who are we? We are just normal people. From Isaleko that we came and stayed. All of us went to school, were lawyers, were judges and all. But we were not politicians. We didn't go into government that we say we are massed wealth somewhere. We are not senators. We are not anybody. We don't have the funds to fight this war. But we have prevailed. That can only be God. And so I want to end by encouraging us that if we can see the writing on the wall, that it is possible to prevail against evil, then please come out on the 11th of March and make it a resounding victory for all of us. Thank you. Ìròyìn ilé wọlé dé bẹ́ẹ̀ ni ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú ni mọ́ kí yíkó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀ BGI Current ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan láti mọ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò ìṣèjọba òṣèlú ìṣúwọ́ná eré ìdárayá ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa ètò ọrọ̀ ajé ìmọ̀ ẹ̀kọ́ ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun níbi táwọn ọ̀jọ̀gbọ́n àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì láti ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2023 àlàyé síwájú àti ìpolówó ọjà ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television ní kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 0907-948-5035 0907-948-5035 BGI Current Television ó kún fún ìgbádùn aláìlópin ẹ̀kú òjúlọ́nà. ẹ̀yin náà ẹ dáhùn bàbá yẹn ẹ wojú ẹ̀ then tí bàbá yẹn fi sọ̀rọ̀ èmi tẹ́ rò pé láàrin kan mo ń retí pé bàbá yìí máa sọ Yorùbá ó máa sọ Yorùbá ká lè mọ̀ pé òun ni irọ́ tó tóbi ẹ má jẹ́ kan fún wa gbẹ̀jẹ̀ now ẹ tún wá tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ o gọ́fúnà Ondo State kí lorúkọ wọn tó ń pè lákẹ́tì Rotimi Akeredolu ìyàwó wọn jẹ́ Betty Akeredolu tí ń ṣe ọmọ Imo State Igbo pure ni ǹjẹ́ mọ̀ pé Mrs. Betty Akeredolu lọ sílùú ẹ̀ ó lọ gbàpótí senator ní ìgbà tó lọ tán dispensation 2023 election tàwa ẹ̀ ó lọ síbẹ̀ lọ gbàpótí senator ṣé ẹ mèsì tán fún ẹ jẹ́ ń kà jáde kó má jẹ́ pé mo rori sọ. The current First Lady of Ondo State, Mrs. Betty Akeredolu, is from Ondo State, is from Imo State. She tried to contest for the senatorial seat of her state, which is Imo, but was denied on the ground that, she was denied on the ground that, one, that she's married to a non-Igbo. Two, that she's an Ondo woman now and no more Imolians. Three, that it is against their culture and tradition. Ẹ ti gbọ́ báyìí grant mẹ́ta tán fi mú nìyẹn àkọ́kọ́ náà wọ́n ló ti fẹ́ Yorùbá ẹlẹ́ẹ̀kejì torí pé ó ti fẹ́ Yorùbá tí ń ṣe Rotimi Akeredolu yẹn àwọn kọ̀ pé kì í ṣọmọ Imo mọ̀
ẹlẹ́ẹ̀kẹta ni pé ó dẹ̀ against the culture and tradition tàwọn wípé ẹni tí kì í bá ṣọmọ Imo kò gbọ́dọ̀ wà gbàpótí nílùú àwọn. Yorùbá, when are we wising up? Ọjọ́ ọ̀la fẹ́ wise up. Ọdún kì í ṣẹ́jú àwọn Yíbò ìlẹ́kùn mo fọlọ́n búra Tinubu ló fà. In the course of pé ó fẹ́ jẹ́ nationalist, ó fẹ́ káyé mọ̀ ń pé mo ń ṣe déédéé nílùú wọn Nàìjíríà ní mí. Ó incorporate both Hausa àti Yíbò. Ó incorporate wọn síjọba lẹ́kọ̀ọ́. Yíbò jẹ́ commissioner, Hausa jẹ́ chairman pátì wọn, oríṣiríṣi ló ń lọ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Oníkálukú ṣe yọ̀tọ̀ mi bọ́tẹ̀mí wà rí n tó burú ń bẹ pé kájọ kọ́mọ lùbọ̀ bẹ́tì àfọmọkìnní kan abẹ́ àgbékà ṣáàmọ̀ pé ṣe náà plan aburú fún wa ni wọ́n ti gbé wọn lóyún tán lẹ́kọ̀ọ́ sí wọ́n ti ń fẹ́ yíyàn gé wọn jẹ ni nígbàtí wọ́n build Èkó tí wọ́n ṣèjọba lẹ́kọ̀ọ́ tí wọ́n tún Èkó ṣe tẹ́kọ̀ọ́ ṣe é rí. Even the Labour Party presidential aspirant onílé lẹ́kọ̀ọ́ tó ń gbẹ́kọ̀ is of more Lagos state even than Owerri, Anambra. Oh no, ṣóṣà Anambra ni lọ́n pè lówó bóyá bẹ́ẹ̀ ló Imo l'Owerri wà. Is of more Lagos than that of Anambra state tó jẹ́ former governor sí. Wọ́n build the conducive environment fún gbogbo wọn lẹ́kọ̀ọ́ láti operate. Wọ́n wá ti pọ́n wọn lẹ́yìn wọ́n ti fi yíyàn gé wọn jẹ́ sìn. Àwọn èèyàn ló lọ sílùú ọmọ wọn ní ọmọ wọn tí yóò bá fẹ́. Ọmọ tí wá lọ fẹ́ Abubakar Atiku Títí Abubakar. Èbó ọmọ wa ní nílẹ̀ Yorùbá. Dọ́là ṣe recognize ẹ̀pọ̀ ọmọ wa ní. Ó ṣe campaign fọ́kọ ẹ̀ láìpẹ́ yìí. Tó bá sílẹ̀ Yorùbá lè ní kí ìṣọmọ Yorùbá. Kódà the funnest part ni pé títí tí Abubakar bá wá sí ìlú ẹ̀ tó wá gbàpótí wọ́n á recognize ẹ̀ àìmọye tó ti ṣe bẹ́ẹ̀. Kí ló wá dé o tó jẹ́ pé ní tàwántiwánti ní tiwọn àwọn ò recognize ẹgbọ́n tó sọ wọ́n láwọn deny Betty from contesting in their state Imo state for the fact that ó ti fẹ́ Yíbò àbí ó ti fẹ́ Yorùbá tí ṣe Rótìmí Akérédolú ó dẹ̀ ti bímọ fún torí ẹ̀ kì í ṣe ọmọ ìlú àwọn mọ́ ó dẹ̀ against the culture wọn àti tradition wọn pẹ́ni tó bá ti lọ bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ wà gbàpótí nílùú àwọn but kò against the culture àti tradition ti Yorùbá fún Yíbò láti wá jẹ gọ́fúnà lórí wa lórí ní state wa ní tí mò ń já fún nìyẹn o kò sí tó kàn mí pẹ̀lú olóṣèlú o mo tó tún sọ o ìgbà kọ́ bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni nínú wọn and I will be the last person tó máa bá wọn ṣe ẹ má rò pé lọ́la kan mo lè máa declare fún wọn láyé mi kọ́ I still stand by Yorubanation and ní agbára Ọlọ́run ọba I have nowhere to go ilẹ̀ Yorùbá yìí nìkan nílùú mi ni mo nífẹ̀ẹ́ sí ní rán mi so mi lè betray Yorùbá láíláí kó síye tán fẹ́ fún mi mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi ò tọrọ jẹ alhamdulillah Ọlọ́run bọ́ mi ó ń yó mi kódà àwọn èèyàn tó ń jẹ látara mi so kò síye tẹ́nikẹ́ni nínú wọn fẹ́ fún mi lóòótọ́ o tájá bá sọ pé òun mọ̀gbẹ́ jẹ tó bá dé di sọ́kèwé á jàjẹ̀bi èmi mọ̀ pé tó ń jowó gan wà lọ́wọ́ wọn bọ̀tí irú owó yẹn kọ́ lèmi fẹ́ owó fọkànbalẹ̀ owó fàyàbalẹ̀ owó tí mi ní rojú ẹ̀ lálùkì àmọ́ lèmi fẹ́ kì í ṣe owó wọn mí dẹ torí tí wọ́n jà tó kàn mí kan máa polówó tí mò ń polówó yóò jù pé tá a bá àìkẹhùn sọ̀rọ̀ wa a máa padà kẹtàn sáré ni ẹ̀yin ò mà ṣírí àwọn Yíbò yìí ìfẹ́ tí ọmọ Yorùbá sì ní sí wọn láti ṣe ń kọrú kọ́mẹ́ǹtì tá à ń kọ yẹn ní ò ṣe bí mi nú gbogbo kọ́mẹ́ǹtì mo rí yẹn ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ kọ́ ẹ rí pé mi ń dá yín lóhùn ẹni tí ń bá dá lóhùn yẹ̀yẹ́ mo tún ṣe torí mo mọ̀ pé tó wọ́n náà ń sọ yẹn owó ṣe ń ká ẹ láàsí ni ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá ni but sir ma we have to open our eyes èmi nìkan wá kọ́ ni mo wà lórí ẹ̀ o èmi nìkan kọ́ mo sọ̀rọ̀ nípa ẹ̀ àwọn ọmọ Yorùbá tó sọ̀rọ̀ nípa ẹ̀ pọ̀ o ọ́díò yìí mo fẹ́ ká jọ gbọ́
kẹ́ ẹ gbọ́ nǹkan tí àwọn ọmọ Yorùbá míì náà tún sọ tí kì í ṣèmi nìkan ká lè mọ̀ pé crusade bàbá gbàgede mọ̀ nìkan kọ́ ló wà lórí ẹ̀ ó yá. Pastor Moses ẹ káàárọ̀ Ọlọ́run àṣẹ dáadáa fún Ọlọ́run àṣàánú wa ẹ wo tẹ́lẹ̀ kébé post káàkiri I'm not posting it anywhere ó kàn jẹ́ pé ó tó mi pé mi gan ò lè wọrú social media kí n máa threaten Igbo people I'm not a tribalistic person I'm a fair person and I fear God but irú ọ̀rọ̀ ta wà yìí eléyìí ò ṣe yíṣu bẹ́ẹ̀ Igbos are bastard and they are tribalistic people ẹ gbọ́ mi àti bára ọjà ní federal level we want change from APC to our Labour Party but unfortunately ọwọ́ Tinubu ló já sí èmi ò kì í hate yan mo máa ń dislike iṣẹ́ ọwọ́ wọn ni I don't hate people tó bá ṣe nǹkan maybe I will dislike what you are doing mo hate Tinubu but mo kàn dislike gbogbo wọn tó ń ṣe lẹ́kọ̀ọ́ ni and that's why and then with what Buhari did also as APC that's why mo ṣe vote for Obi but on this Èkó yìí o afẹ́ni tí ò bá jọ mi Èkó ló máa ní òun wíṣì wọn gba Èkó lọ́wọ́ yìí yes Èkó gba ẹrú ó gbọ́lé ó gba gbogbo ẹ̀ is a land tí Ọlọ́run bless that even tó bá gbé ordinary bag wa if you know how to work hard you will make it but that does not mean pé àwa ta jẹ́ engine jìbẹ̀ mo mú níwá o àkì í ṣọ̀dẹ̀ o olórí burúkú olójú burúkú olórí burúkú olè ọlọ́fun gbẹ̀ngbẹ̀ tó hate ọmọ Èkó tó ń pretend pé òun tún Èkó ṣe which is Bọ́lá Tinubu òun ló dàrú o òun ló fi Yíbò jẹ commissioner nígbà tiẹ̀ commissioner for water resources òun ló mú Yíbò lọ sí House Assembly Lagos State òun ló dàrú o mo dẹ̀ wá dúpẹ́ pé àwọn tó dẹ̀ fi tó sọ pé òun gbowó lọ́wọ́ wọn tó fojoojúmọ́ gbowó lọ́wọ́ wọn àwọn náà lọ́wọ́ fẹ́ lọ́n fi ẹ̀bẹ̀ yìí jẹ́ yìí o but àwọn ọmọ Èkó ò ní gbà o Lagos State consists of 5 NGGs Ìkòròdú Ẹ̀pẹ́ Badagry Ṣómólú àti Ìkẹjà ibo ní kẹ́kọ̀ọ́ fojú sí ṣẹ́yìn gbà kí ṣẹ́yìn lè gbà torí pé ní wọ́n ń tẹ́tí wọ́n ti tẹ́tí wọn Saturday tó ń bọ̀ yìí ó dùn mí pé ní estate ni mo report wọ́n á pé Òṣòdì àbí Ọ̀kọ́ta a máa ṣera wa léṣe ni not because of Tinubu but because of my land. Ṣé torí pàgbà Igbo láyé to be what they want to be does that mean that the Lagos belong to them does that mean they can bring anybody to come and be láti wá jọba lé wa lórí ẹ̀yin yọ Yorùbá tó tọ́ ọmọ àlè ni wọ́n lórí burúkú dẹ̀ ni wá ní àwọn nǹkan míì bí tó bá yẹ ká sọ̀rọ̀ sí àkíń sọ̀rọ̀ síbẹ̀ when we hate somebody a máa jújú a máa ní lajú pé kí ni ìyẹn ọjọ́ ọ̀la ó mà lè bẹ́ẹ̀ that is Yorùbá ṣafẹ́dì lọ rìn níbi ìtàfọ̀já kí Yíbò gba Èkó mọ́ra lọ́wọ́ kọ́ máa jẹba lórí wa gbogbo àwọn ọmọ wa tọ́tẹ̀ yín wá láti òkè òkun tọ́ wá láti Ìbàdàn tọ́ wá lọ́ṣun tọ́ wá láti gbogbo láti máa kéde kó wá sọ́nà lé wọ́n máa ní rí bẹ́ẹ̀ ṣe mọ́ Igbo were aggressive gbogbo nǹkan tí Yorùbá fi ń ṣeré yìí ó máa boomerang mọ́ yín lọ́wọ́ ẹ wo èmi ò kí ń ṣọ́ máa lè o like I told you mo bá APC jà on federal level not Tinubu mo hate iṣẹ́ ọwọ́ ẹ̀ and I want a change being Buhari is a wicked ruler that's why mo ṣe vote for AOB but not on Lagos State o mi ì fi Lagos bẹ́ẹ̀ kọ́kọ́ ṣeré o bàbá mi is from Ìkòròdú màmá mi is a pọ́nbélé Àwórì Ìṣẹ́rí ọkọ̀ la máa ń wọ̀ lọ sí ilé grandfather wọn tàbá ti wọkọ̀ ọkọ̀ ojú omi ó yìí wà ń bẹ̀ẹ̀dì sí mi gbogbo wọn ti kú tán mi ò fi Lagos báyọ̀ ṣeré o ọmọ Èkó ni mi pọ́nbélé mi ò dẹ̀ ní fọwọ́ òsì tún lé bàbá mi as long as I don't have any other place to go mi ò ní ibi méjì Èkó náà ní méjèèjì wà ìdílé ìyá mi ò lè sá lọ sí Èkìtì mi ò lè sá lọ sí Ìbàdàn Èkó yìí náà ni màá sá sí kò lè ṣeéṣe o Pastor Moses ẹ gbọ́rọ̀ kúrò nínú yẹn gbogbo àdúrà tẹ bá lọ gbà lórí òkè ẹ yá change o torí àdúrà yóò ní gbà tí olórí burúkú Yorùbá kan bá ń gbàdúrà pé kọ́gbẹ́ Èkó máa lọ́wọ́ àdúrà wọn ò ní gbà Ọlọ́run ní fèrè fún wọn àánú máa ṣí kúrò lórí wọn ni ipe kí wọ́n gba Èkó kán gbé fún Yíbò ṣé Yíbò ló máa wá jọba lé wa lórí ló máa yan ọba of Lagos ló máa yan chief pé kọ́ lọ sí Ìpẹ̀bí ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká sọ pé torí pa abẹ́yẹ̀ kọjá ká domi ọmọ nù títí ká dọmọ pẹ̀lú ẹ̀ mú tàbá jẹ́ ká máa lajú díẹ̀ o ẹ jẹ́ ká máa lajú díẹ̀ o ọ̀rọ̀ yóò ní ṣeéṣe o kò sí èèyàn kọ́kọ́ tó máa gbalẹ̀ Yorùbá mọ́yàn tó máa gba ilẹ̀ Èkó mọ́yàn lọ́wọ́ tí ọmọ Yíbò máa gba Èkó mọ́ wa lọ́wọ́ tó bá ti gbà ojú tí ẹ̀yìn Ìbàdàn ó ti Ògbómọ̀ṣọ́ ó ti Ìlọrin ó ti gbogbo Yorùbá land entirely ẹ má sọ pé kọ̀ọ̀kan ní ojú tì yín ṣí ọ̀ọ́bí ẹ jẹ́ kó gbà mọ́ yín lọ́wọ́ náà kọ́ gbé Èkó mọ́ yín lọ́wọ́ gbogbo àwọn ọmọ yín tó wà lẹ́kọ̀ọ́ wọn padà lọ sọ́dọ̀ yín àwọn akọ gbogbo wọn láti Anambra wọn fi Lagos ṣèbí ẹ̀ tí ìmọ̀ kankan àbí àwọn ọmọ yín rìn díẹ̀díẹ̀ àwọn tí wọ́n dẹ̀ tí ìdẹ́kọ̀ wọn aspire láti wá a bigger company láti wá máa ṣiṣẹ́ ẹ̀ tí ẹ̀ ní wá rí mọ́ gbogbo yín máa stay where you be wherever your indigenous they will stay there àwọn ọmọ yín náà máa stay there ẹ jẹ́ ká ṣe nǹkan tí ó jẹ́ pé àwọn ọmọ wo ni máa bèrè lọ́jọ́ ọ̀la pé why did you allow this jẹ́ fẹ́ kí àwọn Èkó di ti lọ́rin ni kò ní possible èmi tí mo jọ́ mi kọ́ mi Èkó tó ń gbé ní bàbá mi ò ń ṣe ọmọ lọ́rin kò dẹ́ ṣe ọmọ Ìbàdàn kò ń ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ tàbí ìyá mi jọ́ mi Èkó tí máa rí ibi kan sálọ my both parents are from Lagos Àwórì ni màmá mi ìyá tó bí àti bàbá tó bí they are Àwórì bàbá mi is from Ìkòdú I'm from Ìtúmọ̀já ní Kòròdú ọmọ àpẹlẹsì ọmọ póríkì ẹsẹ̀ ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbọ́rọ̀ ilé ìsílẹ̀ wọ́n máa sọ pé tó pa ayé ti Tinubu kí àwọn olórí burúkú bastard àwọn idiot àwọn tí kò ní da fún ọ tí alálẹ̀ Èkó bọ́ máa ṣépè fún ọ tó máa kẹ́rù wọn báyìí ọ máa sá lọ kí ló dé Pastor Moses ẹ wá ń sọ pé torí pé lẹ́yìn tẹ́tí wọn àti tẹ́tí wọn àwọn náà tẹ́tí wa they are saying hatred things to Yorubas ṣé torí pé àwọn náà àwa liberals àwa igbá àwa wo iye ò ṣe bẹ́ẹ̀ o pé pàtàlẹ̀ fún wọn tó bá ti di pé ká yára sọ́tọ̀ àmọ́ bá ṣe bí amọ̀ láti dín pẹ̀lú wọn àwọn ò ṣe sí gbogbo ṣọ́ọ̀bù wọn láti bàtẹ́ election wọ́n ṣe ń fìyà jẹ́ ti Saturday a máa dì gbogbo kọ́dẹ̀ la máa fi dì gbogbo tí Lagos State bá ní la máa gbé fún INEC kò fi rí election yes gbogbo ẹni mi mo fi sọ tó bá rìn kẹ́tì ẹ̀sẹ̀ ní vira
gbogbo tí Lagos state bá ní a máa gbé finec wọn máa fi rí that election tó bá yẹ pé kárí gẹ̀ẹ́ni but not that a máa gbé oúnjẹ wa ká gbé fún Igbo eléyìí ò ń ṣe about hatred o it's about keeping my indigenes keeping my heritage what an infantry ẹ̀rọ orí burúkú wọlé léyìí ó ti o so far they divided this nation into states and into indigenes they let everybody go to their country to their state to go and vote there wherever they want to vote for as their governor in their state. Ṣé torí pé Tinubu sọ Lagos lórí burúkú ó sọ di wèrè àtàsíwí tí anybody tó mú ọmọ Ondo wájẹ gómìnà tó mú ọmọ Ìjẹ̀bú wájẹ gómìnà tó mú gbogbo ọmọ Èkó tó hate wọn bọ̀ tó ń fẹ̀yìn sí wọn ẹ̀rù bá àmọ́ ni àmọ́ náà but that does not mean pé kí tó bá jẹ́ pé àwọn Fúnkẹ́ Akíndélé àti jẹ̀ǹdọ́ PDP ló gbèkó ó yìí dùnmọ́ mi tó mọ̀ pé Yorùbá làwọn méjèèjì Fúnkẹ́ Ìsọ̀rọ̀ Ìkòròdú jẹ̀ǹdọ́ àdóńgbéyà Lagos ṣàní ìyẹn yìí dùnmọ́ mi but not that Labour Party wá gbà ó ti o mo ń ṣọ́màlẹ́ o ẹ̀sán Moses mi ò kí ń ṣọ́màlẹ́ ọmọ ọ̀kọ́ni mi and I'm ready to die for my heritage. I'm ready to die for Lagos State because ìyá mi wá láti Ìbàdàn kò wá láti Òṣogbo kò wá láti Kwara so I don't know where to run to. Both my parents are Lagosians so I don't know where to go and where to run to than to run inside this place. So nobody because a fún wọn lóúnjẹ jẹ kéèyàn kan wá fẹ́ gbóúnjẹ lẹ́nu wa kò lè possible ìbò Saturday yẹn a máa jà ó máa di blood ẹni tó bá máa kú kò lè possible they cannot be governor of Lagos State ó ń pẹ́ kọ́ tó threaten wọn ò tí threaten wọn. Let them know that we are not full. Yorùbá wọ́n tẹ̀ ti take you out for food tomorrow. Ṣé ọ̀rọ̀ tẹ́yìn sọ ìtẹ́ni kí n máa bá yín ṣá? Ṣé wọ́n lè bí wọ́n ṣe pọ̀ tó ní north? Can they try it in north? Ẹ dáhùn náà, ní Yorùbá ẹ̀dẹ̀ máa ṣe bí stupid idiot. Ṣé wọ́n lè try it in north? No, they can't. Can they try it in Anambra? No, they can't. Wọ́n àti ẹ pé Yorùbá máa báyọ̀ jà títí tá máa dijú títí àmàdẹ̀fẹ́ kó bàjẹ́ ṣá kó fọ́ lójú. Ó yẹ ká máa lajú. Kàbátẹ̀ yé ti Tinubu. Ó yẹ pé ká hẹ́ẹ̀tẹ̀ dé indigene pé Lagos ká gbé Lagos fún ọmọ Yíbò Pastor Moses gbogbo ẹ tó bá ń gbàdúrà kò ní gbàdúrà àwọn ò ní gbà. Ọlọ́run tẹ̀ ní fi àánú gbà pàpà pé àdàbí o tó bá jẹ́ pé inú kọ̀ọ̀kan la lò pẹ̀lú àwọn Yorùbá àdàbí tó bá pàfẹ́ kó da fún wọn àdàbí nìkan náà ni àdàbí o Pastor Moses àdàbí sẹ́ẹ̀ àdàbí wá pé Yorùbá Yíbò yìí o àwọn Yorùbá ní inú méjì fún wọn ṣùgbọ́n tó fẹ́ fi ẹ̀yìn bẹbọjẹ́ tó fẹ́ máa fi ẹ̀yìn kọ́ máa fi jẹ wá níṣu nìkan náà ni gbogbo máa padà wọn sínú wọn wọ́n máa gbé láìlọ́nà máa sáré kàbàkàbà èyí tó bá ti lówó wọn ní lówó mọ́nu wọn unless if they love the indigene of this Lagos. Àwọn Yorùbá tó ń kàwé nílùú òyìnbó àwọn ni wọ́n sì ń ṣe bí òpònú káàkiri àwọn ni ọ̀lẹ afàjò Ìgbò àdúró lórí nǹkan tó fẹ́ like I said nígbà tí Trump dé orí oyè ó lé gbogbo dúdú kúrò ní kábínẹ̀tì funfun ló fi sí everywhere mi ò rí ibi téèyàn ti ń wà tó máa love ará àta tó máa love tribe ní ìjù tribe ẹ̀ lọ Yorùbá nìkan ṣoṣo ni bó o pàdé wọn nílé iṣẹ́ àwọn ló máa sọ òyìnbó orí burúkú sí ẹ tán máa láwọn ò ní sọ Yorùbá bí Spanish bá pàdé Spanish ní anywhere àwọn á sọ Spanish síra wọn bí Igbo pàdé ẹ ní anywhere àwọn á sọ tí Yorùbá bá pàdé Yorùbá nílé iṣẹ́ kankan bó o sọ Yorùbá sí òyìnbó ló máa fi dé ẹ lóhùn á máa sọ Yorùbá orí burúkú bí ẹni pò nìkan ṣe ló kọ́ lọ sílé ìwé nígbà tẹ́ bá kẹ́yìn tí gbogbo ọ̀ràn yín tẹ́ wà nínú òkùnkùn káàkiri tẹ́ ń ṣerú ayé kiri tẹ́ lẹ́ẹ̀kàwé mi ò mọ ìwé burúkú tẹ́ kà tẹ́ lè lajú kẹ́ wo ohun tó ń lọ láyé kẹ́ rí bó ní kálukú ṣe ń gbé tiẹ̀ lárugẹ even Queen of England nígbà tọ́mọ ẹ lọ márì ẹlòmíì tó jẹ́ dúdú tí Harry márì ẹlòmíì wọ́n fún ọmọ yẹn pa níbẹ̀ ni ẹ̀yin wá fẹ́ sọ pé ẹ lajú àwọn tìlú wọn ti exist over 400 years ṣáájú ẹ̀yin Naija ẹ̀yin ò kí ń fa ti yín mọ́ra ará àtàlẹ́ máa ń fà mọ́ra ẹlòmíì tó ń tajà torí pé Ìgbò ló ń bára jà jù Ìgbò yẹn ló lóun sọ́pọ́ọ̀tì Ìgbò ò dẹ̀ ní sọ́pọ́ọ̀tì ẹ láíláí ò bá sọ́pọ́ọ̀tì wọn jù bẹ́ẹ̀ lọ as long as tó bá ti kí ń ṣe Ìgbò ò lè sọ́pọ́ọ̀tì ẹ láíláí. mi ní kéèyàn má fa ará àbòmíì mọ́ra but kì í ṣe wípé at the expense of your own tó ń pariwo ṣé Biden ní bíbá ṣé wọn rí bó ṣe máa rọra rìn tó ń rìn jẹ́jẹ́ kò sẹ́nikẹ́ni tí ò ní dàgbà èèyàn dàgbà ò mí ní pé orí ẹ̀ ò pé èèyàn dẹ̀ ní Parkinson yẹn ò mí ní pé orí ẹ̀ ò pé mo rí so many people tán ní Parkinson because mo wà medical field torí wọ́n sì pé dáadáa tí wọ́n dẹ̀ sì ń instruct wọ́n sọ fún yín pé presidency àrùn náà ń gbé ń bẹ́ẹ̀ ni àbí ìbọn náà ń gbé sọ́wọ́ kì í ṣagbárí ló máa fi ṣiṣẹ́ ni kó tiẹ̀ ṣiṣẹ́ yẹn kárí pé kò lè ṣe ná ìjọ tí Buhari ti wà bẹ́ẹ̀ tó ń sun hospital lójoojúmọ́ ṣé wọ́n gbé sọnù àbọ̀n sọ fún yín pé torí pé Bọ́lá Tinubu kò ti pé kò gbádùn therefore orí ẹ̀ ò pé mọ́ orí ẹ̀ ò pé ló ń káàkiri láti gbogbo ọjọ́ yìí gbogbo ibi tó ń káàkiri tó ti lọ ń campaign nínú gbogbo hit káàkiri yẹn ṣán ló ṣubú àbọ̀n ló dákú
many of you ten condemn ẹ lè ṣe ìdá mẹ́wàá campaign tí Tinubu ṣe kẹ́yìn gan má ti ṣubú kẹ́ má ti dákú ẹ̀yin onísọkúsọ tá bá ti máa gbọ́ sọkúsọ nípa Yorùbá kì í ṣe lẹ́nu ọmọ Yorùbá ìran tiyín lẹ́yìn máa ń tà Ìgbò kọ̀ wọn ọ̀tá ìran tiwọn they are very strategic wọ́n ń ra gbogbo ilé mọ́ yín lọ́wọ́ nílẹ̀ Yorùbá ẹ lè lọ sílùú tí wọ́n kàn jẹ́ kẹ́ ẹ dúró ẹ lè lọ sílùú tí wọ́n kàn jẹ́ kẹ́ ẹ kọ́lé síbẹ̀ ẹ lè lọ sílùú tí wọ́n kàn jẹ́ kẹ́ ẹ ṣí business kẹ́ wà comfortable gbogbo Nigerians náà fẹ́ ra gbogbo ilẹ̀ Yorùbá mọ́ yín lọ́wọ́ ẹ̀yin á bẹ̀rẹ̀ sí gbénu gbó ẹ̀yin aláìníròrí wọ̀nyí. Ramadan Kareem oṣù ọlá oṣù alápọ̀nlé oṣù ìdẹ̀ra wọlé dépò pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn mùmínì àti mùmínà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Hijra 1444 oṣù alápọ̀nlé lẹ́tọ̀ tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní oṣù alápọ̀nlé abala méjì la pín ètò oṣù alápọ̀nlé sí abala kọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́ àwọn àfáà ńláńlá èyí tó lọ́hùn gbà fún níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀ abala ẹlẹ́ẹ̀kejì ń ká ibẹ̀ gángan ní mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12 ààbọ̀ ọ̀sán ètò oṣù alápọ̀nlé yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ mẹ́kà ńbẹ́ńbẹ́ báàgì rẹsì aṣọ kẹ́ẹ̀gì òróró kẹ́ẹ̀gì epo alukur'an ìwé alápọ̀nlé owó tùlùtùlù bẹ́ẹ̀ sì rẹ́ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ ẹ̀yin múmìnì àti múmìnà òdodo àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín ẹ̀yin lè ṣe ńláńlá ilé iṣẹ́ kéékèèké ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá tètè bá yín polówó ohun tẹ̀ ń tà ẹ̀yin ẹ pè 0703-822-6160 0703-822-6160 ètò oṣù alápọ̀nlé tọdún yìí ẹ̀ nífẹ̀ẹ́ mi tiẹ̀ Ramadan Kareem. ẹ káàbọ̀ padà ṣe ti rí pé mi nìkan kọ́ mo wà nú ẹ̀ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń rò bí mo ṣe ń rò àwọn náà ń sọ ń pa ẹ̀ gbogbo àwa tá à ń bínú tá a jẹ́ Yorubanation members ẹ má jẹ́ kí a ṣì mí gbọ́ mo fọlọ́run búra I am still with you and I will be with you till I die ọtí tá a bá achieve aim wa ló tó jẹ́ pé èmi náà máa dunnú mo wà digbí ni ti gbí bí ọ̀tá pẹ̀lú Yorubanation gbogbo àìsìgbọ́ tẹ́yìn èèyàn sì mí gbọ́ yẹn rárá bẹ́ẹ̀ kọ́ kì í ṣe bẹ́ẹ̀ kó ba lè dá náà ni tí mò ń sọ yìí kó ba lè dá náà ni tí mò ń sọ yìí ta lórí ẹ̀ ò pé nù wa ta ní orí gbogbo tútọ́ ń pa tó bá pa fẹ́ ṣe ni níṣẹ́ ló yẹ ká fọwọ́ lẹ́rọ́ báyìí ká dá wọn dá pé ebẹ́ tí ní ká má wá sí kò wá ṣe rally ebẹ́ tí lẹ́fẹ̀ẹ́ rí Yorubanation kan rally ẹ̀ ní Lagos State ó yẹ máa dá ṣe kárí yín ṣùgbọ́n tá a bá ṣe bẹ́ẹ̀ bàbá ní ká díjú kẹ́ni aburú kọjá téèyàn rí máa fi kọjá àní mọ́ tá a bá ní ká díjú bẹ́ẹ̀ kọ́mọ Yíbò gba Lagos State á padà rà kábàámọ̀ ẹ̀ torí nígbà tó lọ́n bá ṣe tó gbalẹ̀ wá fún wa tán a máa nídìí Èkó yẹn ó wà so much pressure sí wa wàláhì Yíbò mọ pàtàkì Èkó jù wá lọ Ọlọ́run ọba mọ̀ Yíbò wọ́n mọ pàtàkì Lagos State jù wá lọ and that is the more reason why Hausa gan mọ pàtàkì ẹ̀ northerners wọ́n mọ pàtàkì ẹ̀ jù wá lọ that's the more reason why tó fi fẹ́ gba àtọkọ̀ gbogbo tó gbà náà fẹ́ fún ẹ mọ tó tí Ọbásanjọ́ pa kó lè gba Èkó fún wọn fún Hausa Ọlọ́run ní òfin ṣe and thanks to Tinubu gbà náà ó nìkan ṣo ló dúró ńgbà tsunami kó gbogbo ilẹ̀ Yorùbá tí PDP láwọn dé bíbà ní 2003 it was only Lagos State ni wọ́n rí gbà pé wọ́n bá wa retain ẹ̀ di táìmù yìí òun náà nínú wa ṣe ń dùn kódà má wà di táìmù tó ká má lọ lose ẹ̀ ó ṣe jọ́dún tá à ń béèrè fún Yorubanation ní gbogbo ẹ̀ wá ń rí báyìí láàṣẹ gbọ́dọ̀ gbà ló ṣe jẹ́ káwa Yorùbá náà ká dìde ká rorí ara wa wò plan táwọn ẹni ní fún wa wàláhì kìí ṣe kékeré a lè má mọ̀
ìkárá yẹn ló sọ mí de ní crusade tẹ̀ ń wò yìí kì í ṣe pé mo fi ilẹ̀ Yorùbá sílẹ̀ o kì í dẹ̀ ṣe pé mo lọ support olóṣèlú mi ìgbowó lọ́wọ́ ẹnikẹ́ni mi mọ̀ wọ́n rí mi rí wọ́n rí mi rẹ̀ sí ju ẹ̀kan sórí láyé mi that was 2014 ni mo rí lẹ́ẹ̀kan tá a pàdé ní Dubai láti gbà kó dẹ̀ ní lóhùn mọ́ mi ẹbí léèrè I don't know him, he doesn't know me but ìyẹn kọ́ ni tá à ń sọ yìí ìjà yìí ṣèjà Tinubu kì í ṣèjà mi sí ìjà gbogbo Yorùbá ni pé ilẹ̀ Yorùbá rárá o no if na play make na stop am why you come say you go collect my territory now because of what tó bá jẹ́ Igbo ní èsì tó máa fún yín nìyẹn bros say if na play make you stop am o man no dey joke to that level why you go come collect my territory now make I go back to Igbo land go do your garden now say you wan come collect Lagos we die there o na die we dey Ọlọ́run á ṣe dáadáa fún wa ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ á jí gírí o ẹ jẹ́ ká lajú ká wo ohun tó yẹ ká wò Baba Gbàgede I still dey gidigba with Yorubanation Yorubanation now. ọmọ Yorùbá ẹ jí gírí. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gírí. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ọmọ Yorùbá ẹ jí gírí. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gírí. ẹ jẹ́ ká gba òmìnira tiwa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà. ẹ jẹ́ ká forí korí. gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa. lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o. òmìnira la fẹ́. ọmọ Oòduà kí lẹ fẹ́ o. Yorùbá nation ni o.